Hallelujah. Hallelujah. Ẹ̀yà gbàdúrà. Ẹni mọ Ísírẹ́lì àyàn ológo fún orí ọ̀fẹ́ yìí. Daddy, we thank you, Lord, for this privilege once again. Jesus, we exalt you for what you are doing. Ọlọ́run á gbé ọ̀gá fún báyìí o. Gbọ́ fún ohun tó máa ṣe ní àṣálẹ́ yìí. Ẹni mọ Ísírẹ́lì àyàn ọ́ fún iṣẹ́ agbára rẹ, fún iṣẹ́ ògo rẹ, fún iṣẹ́ ẹwà rẹ, fún iṣẹ́ ògo rẹ nínú ayé wa. A gbé ọ̀gá fún ohun tó ti pèsè, fún ohun tí ìwọ Ọlọ́run yóò yanjú. A gbé ọ̀gá fọwọ́ agbára ìwọ Ọlọ́run lórí ayé wa sẹ́. Àyàn ológo fún ìtúsílẹ̀ ìwọ Jésù yìí. Father, we exhort you for what you have planned to bless us with. We thank you, Lord, for the hand of your grace. We thank you, Lord, for the hand of your mercy. That it be that exalted in the name of Jesus. Ọlọ́run àyàn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ Ísírẹ́lì ìwọ ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. A gbé ọ̀gá fún ńlá èyí tí Ọlọ́run yóò ṣe. A gbé ọ̀gá fún ńlá èyí tí Ọlọ́run yóò parí. A gbé ọ̀gá fún ńlá èyí tí Ọlọ́run yanjú. Somebody lift a voice and thank him. Ẹni mọ Ísírẹ́lì gbọ́ pẹ́. Ẹni mọ Ísírẹ́lì gbà yìí. Olúwa tọ̀ wá ní àṣálẹ́ yìí. As we look unto you, as we're going to call upon you tonight, upon your name tonight, Father, answer us in a miraculous way. Daddy, let every case be settled tonight. Olúwa yanjú gbogbo ọ̀rọ̀ lónìí. Let life be touched. Let life be blessed. Have your way, O God, and your name alone shall be glorified. Thank our Jesus. Thank our Lord. All glory shall belong to you. Gbogbo ògo yóò jẹ́ ti ìwọ Jésù yìí. Gbogbo ọlá yóò sì jẹ́ ti ìwọ Olódùmarè. In Jesus' name we pray. Amen. Let's lift our voice and just begin to thank him. Ẹ ká gbóhùn wá sókè sí Ọlọ́run yìí. Bí Jésù mọ̀ ṣeun. Ẹ kó gbóhùn rẹ sókè sẹ́. Ṣé ọba tó pọ̀ nípa agbára? I want you to exalt Jesus. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí. Ọba tó lóhun gbogbo lọ́wọ́. Lift your voice and appreciate him. Ọba tó lágbára lóhun gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. I want you to lift your voice and just begin to thank him. What a mighty God that we serve. What the King of Kings and the Lord of Lords. What the Ancients of Days. Our King, Jehovah God. The Lord Jehovah God that reigneth in power. The Lord Jehovah God that reigneth in glory. Ọba tó ń jọba lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ohun gbogbo. Lift your voice and appreciate him. Ẹ ká gbóhùn wá sókè sí Ọlọ́run yìí. Let's thank him. Let's appreciate the Lord. Ẹ ká yin Ọlọ́run yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò jẹ́ kí ìyà jẹ ọ́. Ọlọ́wọ́ Jésù yìí. Olúwa mà ṣe o. Olúwa ṣe o. Jésù ṣe. Jésù ṣe. Ọba tó pọ̀ ní pàtàgbà. Àwọn fẹ́ kó gbé Jésù yìí ga sẹ́. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run yìí ga. Lift your voice and just begin to appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ sí tọmọtọmọ. Ọba tí òjò burú, ọba tí òjò bàjẹ́. Lift your voice and exalt him. Let's magnify this Jesus. Ẹ ká gbóhùn wá sókè sí Ọlọ́run yìí. Ọba tó ń ṣe lórí ayé wa. Ọba tó ń ṣe nínú ayé àwọn ọmọ wa gbogbo. Ọba tó fayé wa dára rere. Lift your voice and bless him. Yóò kú fayé rẹ dára rere lónìí. The Lord that will settle your case. Ẹni wọn Ísírẹ́lì tí ó yanjú ọ̀rọ̀ tiẹ̀. Lift your voice and bless him. Gbé Ọlọ́run ga sẹ́. Ẹ ká gbé Jésù yìí ga. Lift your voice and appreciate him. He deserves it. Let your hallelujah belongs to him. Let your hallelujah belongs to him. Let your hallelujah belongs to him. He deserves it. Let your hallelujah belongs to him.
Let your hallelujah belongs to him. He deserves it. He deserves it. Let your hallelujah belongs to him. He deserves it. Appreciate him. My hallelujah belongs to him. Hallelujah. My hallelujah belongs to him. Hallelujah. My hallelujah belongs to him. My hallelujah belongs to him. You deserve it. You deserve it. You deserve it. My hallelujah belongs to him. My hallelujah belongs to you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba tó fún ọ ní that giving you that grace to be alive. Orí ọ̀fẹ́ ni. Bí ni pé ìṣiṣẹ́ kan láàrin ló wà láàrin ikú àti ìyè. It's just one step between life and death. Ọba báyìí ẹsẹ̀ kan ni kò ń ṣe méjì. Ọba tó jẹ́ kó ń gbé ẹsẹ̀ rere. Know how many steps you took today and you are still standing. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yẹ kan ló gbé ibẹ̀ ló gbà lọ. Bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè. Ẹlòmíì wàá rí tó rìn lọ báyìí ní ìṣẹ́jú mi wàá rí ó ti lọ́nu kò sẹ́ni tó lè dá padà mọ́ ó ti tán pápátá nù. Wọ́n sì gbé ìgbésẹ̀ yẹn and you are taking that step and you are still standing today. You are standing, your children is standing. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Jésù o ṣé o. Olúwa mọ̀ ṣé o. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí, mo bẹ́ẹ̀ kó gbé Jésù ga fún orí rẹ̀. Orí Ọlọ́run lórí ayé rẹ̀. Orí Ọlọ́run lórí ayé ọmọ rẹ̀. Orí Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀ gbogbo. Jésù mọ̀ ṣé o. Ọlọ́run Ísírẹ́lì o ṣé o. Jésù o ṣé. Jésù mo yìn ọ́. Lórí ilé mi o ṣé o. Lórí ilé mi o ṣé. Somebody lift your voice and begin to bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run Ísírẹ́lì o ṣé o. Ẹni tó pọ̀ nípa tagbára. Ẹni tó dá mi sí. Ẹni tó ìbẹ̀rẹ̀ ohun gbogbo àtòpin rẹ̀ nínú ayé rẹ ni. Thank him. Thank him for a new life that you have in Christ Jesus. Thank him for a new life that you have in Christ Jesus. Pẹ́ fún ayé ọ̀tun èyí tá nínú Jésù yìí. Thank him for ayé ọ̀tun èyí tá nínú Jésù. Thank him for the grace of the Lord. Thank him for the grace of the Lord. Thank him for the grace of the Lord. Hallelujah.
kábíyèsí o mọ̀ sí o Olúwa ẹ ṣé oore rẹ̀ pọ̀ lórí mi Olúwa ẹ ṣé ẹ bá mi dúpẹ́ rẹ̀ ẹ bá mi fọpẹ́ fún o Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ rẹ̀ yẹ ẹ bá mi dúpẹ́ rẹ̀ o ẹ bá mi wólẹ̀ fún o Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ rẹ̀ yẹ ọpẹ́ rẹ̀ dà. Mo mọpẹ́ wá síwájú Olúwa láyé. Ọlọ́run ó gbọpẹ́ rẹ̀ ṣẹ. Kábíyèsí ọpẹ́ mi rè. Kábíyèsí ọpẹ́ mi rè. Óyá óyá ọwọ́ rẹ̀ dà. Kò ṣe lórí ọmọ. Ẹ bá mi dúpẹ́ rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ rẹ̀ yẹ. Kábíyèsí, alágbára gíga. Oh my Jesus, ebube, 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 ike. Oh my Jesus, ebube, ebube, ike. Oh my Jesus, ebube, ebube, ike. I want you to thank the Lord for the grace of God for your life. Fún orí ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà fún mi. We think about the goodness of God in our life. Tá bá ronú jinlẹ̀ ká orí Ọlọ́run yìí. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. O ṣeun. Jésù ṣeun. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Láti gba ògo. Ìwọ ló yẹ. Mami. Ìwọ ló yẹ.
Lift your voice and just worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́. Kábíyèsí mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣeun. Dúpẹ́ fún orí Ọlọ́run tó pọ̀ lórí ayé wa. Thank him for the grace of God over your life. Ẹ ká dúpẹ́ fún orí Ọlọ́run tó pọ̀ lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Somebody thank him for the grace of God that found you. Ẹ ká dúpẹ́ fún orí Ọlọ́run tó wá ayé rẹ rí. Let's thank him for the grace of God that locates your life. Ẹ kò yin Ọlọ́run yìí. Orí Ọlọ́run ló wá ayé wa rí. It is the grace of God that found your life. Orí ọ̀fẹ́ Ọlọ́run ló wá ẹ̀mí àti ẹ rí. Bẹ́ẹ̀ ni, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun. Ọba tó pọ̀ nípa ti agbára. Jésù mi ò mà ṣe. Lift your voice and give that praise to him. Gbóhùn rẹ sókè sí Ọlọ́run alààyè. Olúwa ṣe lórí ìjọ. Olúwa ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Lift your voice and bless the Lord. Olúwa mo yìn ọ́. I thank you, Lord. Gbóhùn rẹ sókè sẹ́. Makalia Chateau Brakusate. Gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí. A faithful God, a righteous God, that is our God. Ọba tó ń jẹ́ bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Let's exalt him and appreciate the King. Lift your voice in praise to the one that is worthy of all praise. Lift your voice and thank him, the one that is able to do exceedingly, abundantly above your request. Ọba tó tó bẹ́ẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa oníṣòwò kan tó máa ń ṣe ní Nàìjíríà gbà kan. There's one program ẹni bá láyà kó wọ̀ ọ́. Ọlọ́run mi yóò láyà yóò wọnú ayé rẹ wá. Ó ní ẹni bá láyà bá wọ̀ ni. That's the topic. That's the main. If you have boldness, enter. If you have that courage, enter. Ọlọ́run yẹn ó láyà yóò wọnú ayé rẹ lọ. Ohun tí ayé ti gbé pamọ́ mẹ́. Ọ̀run yóò wá jáde. Today Ọlọ́run yóò bẹ̀ ayé rẹ wò. Bẹ́ẹ̀ kò kàn ṣí ọkàn rẹ payá. I just want you to open your spirit mind. Jẹ́ kí ọkàn rẹ kó wo Jésù. Let your heart look unto that Jesus. Ó ní aláṣepé ìgbàgbọ́ ayé rẹ lónìí. Yóò bá wọ Sátánì yẹn wí. Yóò gbé ogun yẹn mì pàpátá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tí ìṣẹ́gun ń bẹ lọ́wọ́ rẹ̀. The Lord Jehovah God that have power over everything. Olúwa pé ọ̀rọ̀ mi yóò ní ìyànjú lónìí. Lord, I thank you that you will settle my case tonight. Ọ̀rọ̀ ayé mi yóò gbójútù. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi yóò ní ìyànjú. Ẹ kò porúkọ Jésù. Olúwa pé ọ̀rọ̀ mi yóò ní ìyànjú that you God Almighty you will settle my case. Ìwọ Ọlọ́run yóò bẹ̀ ayé mi wò lọ́tun. You will visit my life anew. Ó mú oore tó ayé mi wá. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ó mú oore tó ayé mi wá that you will visit my life with a great thing tonight. Ó mú ìbànújẹ́ ayé mi kúrò that you will remove every reproach of my life. Ìwọ Ọlọ́run yóò tan ìmọ́lẹ̀ sínú ayé mi. I thank you wọ́n gbogbo òkùnkùn tí ń ṣiṣẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn tí ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi. Every works of darkness. Gbogbo ẹ̀ yóò parẹ́ pátápátá. Gbogbo irinṣẹ́ òkùnkùn. Every weapons of darkness. Gbogbo rẹ̀ yóò parẹ́ pátápátá lórí ayé mi. Kàbákù ṣáńdàyàbò. Kèlí àdàbàkì ṣàtẹlẹbò. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣe o. Fóun tó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín. Ẹ porúkọ Jésù dáadáa. Call that Jesus. Ẹ sọ fún Ọlọ́run. Olú gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá. Èyí tí ò ní jẹ́ kó farahàn mi. All my sin that will not allow you to manifest yourself to me. Gbogbo ẹ̀ṣẹ̀ ràn mí. Gbogbo ẹ̀ṣẹ̀ ayé mi tí ò ń jẹ́ rí ọ. Gbogbo ohun tí ò ní jẹ́ kó fọhùn sí orí ọ̀rọ̀ mi lónìí. Ẹ kó porúkọ Jésù. With everything that may be that will not allow you to experience God. Tó àpò Ọlọ́run fẹ́ fara rẹ̀ hàn ọ́. Lord forgive me. Olúwa dáríjì mi. Mo mọ̀ra mi pé mo ṣẹ̀ sí ọ.
Lord, I know I've sinned against you. Olúwa mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Lord, I know I've sinned against you. Olúwa mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ. Lord, I've sinned against you. Ìdáríjì ń bẹ lọ́dọ̀ ìwọ Ọlọ́run yìí. Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ. Kí a lè máa bẹ̀rù rẹ sẹ́. Ask him to forgive every sin. Sọ pé kó dárí gbogbo àṣírí jì ọ́. Gbogbo àṣírí mi gbogbo. All my sin, all my iniquity, all my trespasses and transgression before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò jẹ́ kó fọhùn sí ọ̀rọ̀ mi. Ẹ pe orúkọ Jésù. My Lord and my God, forgive me. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ẹ jẹ́ n ráàánú gbà. Have mercy on me. Ẹ jẹ́ n ráàánú gbà. Have mercy upon my life. Ẹ jẹ́ n ráàánú gbà. Have mercy upon me. Orúkọ Jésù. Ayé mi gba àánú lónìí. My life receive the mercy of God. Ayé mi wọ bí àánú lọ. Liparusata. Lórí ìtẹ́ lónìí. Ẹ̀yin ogun ọ̀run ẹ fọhùn sí mi. Ẹ jẹ́ ká ọwọ́ àánú kàn mí. Let the grace and the mercy of God to locate your life. Káàánú Ọlọ́run kó wọ orí. Káàánú Ọlọ́run kó wọ ọmọ rẹ rí. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi àánú lábẹ́ ayé mi wò. Ayé mi ń fẹ́ àtúnṣe. My life need a divine visitation. Mo fẹ́ kó ńlá ṣẹlẹ̀ ní ayé mi. Mo fẹ́ kó ohun rere kó dé bá ayé mi lónìí. Mo ń fẹ́ ohun ọ̀tọ̀ ní gbogbo ọ̀nà mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú máa bọ̀ wá. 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 Orúkọ Jésù. Kí ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀rọ̀ rẹ ní. The hand of God's mercy in your life. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Ọwọ́ àánú Ọlọ́run wá iṣẹ́ mi rí. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé ọmọ mi rí. Orúkọ Jésù. Ọwọ́ àánú bẹ̀ ayé mi wò. Somebody pray that the mercy of God to locate you. In Jesus' name we pray. I hope I'm coming clearer to you. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi bí tẹ́ wá yẹn. Hallelujah. If you can testify to that, say it. Even though when you see me, you have been saying amen. Say, you can say yes, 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 yes. Say, I'm coming clearer. Hallelujah. Tí tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ẹ kàn sọ pé yes, you can hear me. Say you can hear me. Yeah. If you can hear me, say you can hear me. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa mo tọ̀ wá lónìí o. Bá ayé mi pàdé. Ẹ má jẹ́ kí n bá ìjákulẹ̀ kú o. Olúwa bá ayé mi pàdé. Ẹ má jẹ́ kí n fi ìtìjú kú lọ́dọ̀ rẹ. Olúwa bá iṣẹ́ mi pàdé. Ọlọ́run mo ń fẹ́ ìfọwọ́kàn agbára rẹ. I need the divine touch of your God. Olúwa mo ń fẹ́ ìfọwọ́kàn agbára tiẹ̀ ni. I need the divine touch of your God. Bẹ́ẹ̀ kó pàdé ayé mi lónìí. I want the touch of you. I want the touch of your power. I want the touch of your glory. I want the touch of your God. Bẹ́ẹ̀ kó bá iṣẹ́ mi pàdé. Bẹ́ẹ̀ kí ayé mi kó nítumọ̀. Bẹ́ẹ̀ kí ayé mi kó gba ojútùú. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Olúwa bá iṣẹ́ mi pàdé. Ọ̀nà mi kó bá pàdé. Ask the Lord to meet with you. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì bá mi pàdé. Bá mi pàdé. Bá mi pàdé. Ayé mi fi àtúnṣe. Orúkọ Jésù. Ask the Lord to meet with you. Olúwa bá mi pàdé. Ayé ọmọ mi fẹ́ àtúnṣe. Olúwa bá mi pàdé. Meet with me. Olúwa yọjú sí mi. Nínú agbára rẹ ni. Nínú ògo rẹ. Ask the Lord to visit your life. Ní orúkọ Jésù. Kó palẹ̀ ogun mọ́. Ní orúkọ Jésù. Kó palẹ̀ ogun mọ́. Ní orúkọ Jésù. Kó bá ogun wí. Ẹ pe orúkọ Jésù. Olúwa fara rẹ hàn. Nínú agbára ńlá. Olúwa fara rẹ hàn. Nínú ìṣẹ́gun ńlá. Olúwa fara rẹ hàn. Oyá mọ́lúwa. Orúkọ Jésù la. Ọ̀nà kẹ́ má kó fara hàn. Ní orúkọ Jésù. Ọ̀nà kó gun ayé rẹ kó wọlẹ̀. Ní orúkọ Jésù. Olúwa fara. Oyá. Orúkọ Jésù dada. Olúwa fara hàn lónìí. Nínú ayé mi ni. Olúwa ask the Lord to manifest his power. Ask the Lord to manifest his glory. Olúwa fi ara rẹ̀ hàn. Mashanda ya baba. Man li perusa telebo. Le perusa telia. Orúkọ Jésù. Olúwa fara rẹ̀ hàn. Ask the Lord to manifest his power. Olúwa sọ̀rọ̀ rẹ̀ di mímọ́. Sọ̀rọ̀ rẹ̀ di mímọ́. Ní orúkọ Jésù. Lónìí. Olúwa sọ̀rọ̀ rẹ̀ di mímọ́.
nínú ayé mi gbogbo Olúwa sọ̀rọ̀ rẹ di mọ̀ manifest your glory manifest your power orúkọ Jésù Olúwa sọ̀rọ̀ rẹ di mọ̀ ọwọ́ ẹ̀ka èèyàn kókó ọwọ́ ẹ̀ka èèyàn kókó ọwọ́ ibi fi ayé mi lẹ̀ ọwọ́ ogun fi ayé mi lẹ̀ orúkọ Jésù dáadáa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa hallelujah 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 praise the Lord hallelujah. Baba wọ̀lú ní wa Baba mo dé o orí mi dọ̀wọ́ rẹ bá mi túnṣe wọ̀lú ní wa ẹlẹ́dàá mi Baba mo dé o orí mi dọ̀wọ́ rẹ bá mi túnṣe ọwọ́ rẹ dà. Ask the Lord Jehovah God to visit your life. Ọwọ́ ìyàkókò nínú ayé rẹ̀ nìyí o. Ọ̀nà àbáyọ rẹ kó là láyé. Mo ní kí Jésù kó ṣe tiẹ̀ kankan. Kábíyèsí náà wá agbára wò. Ọlọ́run náà wá agbára rẹ̀ o. Lójú ti Sátánì àtàwọn ogun rẹ̀ sẹ́. Nínú ayé àwọn èèyàn yìí. Oníkẹ́nu rẹ̀ kó gbọpẹ́. Ẹsẹ̀ rẹ̀ kó gbàjókòó ohun rere o. Ọlọ́run tó ní kó wá kó yọjú sí ọ̀rọ̀ rẹ ni. Ẹni tó ń ké pé kó dìde nítorí ayé rẹ. Bàbá o, ayé rẹ tí ògo rẹ o. Ayé rẹ tí ògo rẹ o. Èmi náà fẹ́ rí ògo rẹ o. Bàbá Olúwa o, jáde. Ask the Lord to manifest His power. Ayé rẹ̀ tí ògo rẹ̀ o. Ayé rẹ̀ tí ògo rẹ̀ o. Èmi náà fẹ́ rí ògo rẹ̀ o. Bàbá Olúwa jáde. Ọlọ́run kó nawọ́ agbára rẹ̀ sórí ayé rẹ̀ ni. Ìyanu ńlá kó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ̀ gbogbo. Ojú òní tì ọ́ láyé tó wá. Sátánì ò ní fi ẹ̀gàn ṣe ọ́ láyé. Ọlọ́run kó dìde kó yanjú rẹ̀ pátápátá. Ayé rẹ̀ tí ògo rẹ̀ o. Ayé rẹ̀ tí ògo rẹ̀ o. Èmi náà fẹ́ rí ògo rẹ̀ o. Lórí ayé mi, Olúwa o, jáde. Kábíyèsí. Ọlọ́run tó gbé ọ dìde kankan. Gbogbo aṣọ ìtìjú kọ́ Ọlọ́run tó fà á yà o. Bàbá, jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Óyá óyá jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára o. Ayé fẹ́ rí agbára rẹ̀ sẹ́. Ayé fẹ́ rí títóbi rẹ̀ Olódùmarè. Gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo aṣọ ìtìjú. Gbogbo ohùnkóhùn kó dákẹ́. Ọlọ́run kó dìde sórí ayé rẹ̀ mú bí o. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Óyá óyá jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́
manifest His glory in your life. The Lord will do a new thing. Ìtàn rẹ yóò yí padà láyé. The Lord will change your history. Ohun táyé ti máa mọ̀ ọ́ bàbá. Gbogbo ẹ̀gàn táyé ti mọ̀ sẹ́. Ọlọ́run kò mú kú o. Ogun adó ti ayé ẹni sẹ́. Kí Jésù kò ṣẹ́ o. Ayé rẹ̀ kó gba ìdálá rẹ̀ o bàbá. Ayé rẹ̀ kó rí ìrànlọ́wọ́. Kábíyèsí. Ọlọ́run mi ràn mí lọ́wọ́. Ọlọ́run mi ràn mí lọ́wọ́. Oní ẹlẹ́dàá mi wá gbè mí níjà. Ọlọ́run mi ràn mí lọ́wọ́. Ó ran ayé ẹ lọ́wọ́ lórí ọmọ o. Ó ránṣẹ́ ẹ lọ́wọ́ nínú ilé rẹ o. Bàbá Ọlọ́run mi ràn mí lọ́wọ́. The Lord Jehovah God to help you. Ọlọ́run mi ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà. Óyá óyá. Wá gbè mí níjà sẹ́ o. Ràn mí lọ́wọ́ o. Ojú má ti àwọn èèyàn yìí láyé. Ràn wọ́n lọ́wọ́. Láyé má bèèrè pé ìwọ dà bàbá. Ràn wá lọ́wọ́. Óyá óyá. Ràn wá lọ́wọ́ o. Ràn wá bàbá mi. Ó ràn Mósè lọ́wọ́. Ràn mí. Ó ràn Èlíjà lọ́wọ́ Ọlọ́run wá. The Lord should help you. Óyá ràn mí lọ́wọ́ rẹ̀ dà. Ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́ o. Ràn mí lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ìwọ tó sáwà mo sá tọ̀ wá. Father, I run to you. O tó sábà mo sábà ọ̀. Olúwa gbà mí. Lord, deliver me. O tó sátọ̀ mo sátọ̀ wá. O tó sáyà mo sáyà Olódùmarè. Ẹ gbà mí lọ, ẹ bá ń bó aṣọ ẹ̀gàn dànù. Ẹ bá ń bó aṣọ ìyà dànù. Take away every garment of reproach in my life. Gbogbo aṣọ gbèsè tí ayé wọ̀ sí mi lọ́rùn. Gbogbo aṣọ má ṣe rere. Gbogbo aṣọ má rí ohun rere mú. Aṣọ má débẹ̀. Ask the Lord to remove every cloth of shame from you today. Gbogbo tí ń bẹnu ayé mi tí ń yọ mí lẹ́nu. With everything that's in my life that troubles me. With everything that's in my home that bothers my life. Ohun tó ń bẹnu ọ̀nà mi tí ń jà mí lógun. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Olúwa mú kúrò. Ẹ bọ́ aṣọ òṣì. Ẹ bọ́ aṣọ ẹ̀gàn yìí. Take away this cloth of reproach. Ẹ mú ìyà yìí kúrò. Ohun tó mú mi sọkún yìí. Let it come to an end. That burden that makes you to cry. Ẹ porúkọ Jésù. The Lord Jehovah God to bring an end to it. Sọ fún Jésù. Ẹ fòpin sí. Ẹ fi òpin sí ìyà mi. Porúkọ Jésù dára. The Lord should put an end to your disappointment. Ẹ fi òpin sí ẹ̀gàn mi. Ogun ayé mi wọlẹ̀. Porúkọ Jésù. Ask the Lord. Gbogbo tó dí mi lọ́wọ́ ìṣerere. Ask the Lord what everything that stands as hindrances. Oh, for your moving forward. Gbogbo tó dí mi lọ́wọ́ ìṣerere. Ní orúkọ Jésù. Gbogbo tó dí mi lọ́wọ́ ìṣerere. Ohunkóhun tó dí ayé mi lọ́wọ́. Ika baba bo santa yaba. Manya kaliba kashata yabo. Porúkọ Jésù dára mi tó wà. Gbogbo tó dí mi lọ́wọ́ ìṣerere. Oya wọlẹ̀. With everything that stands as hindrances in your life. Ohun tó dí àwọn ọmọ mi lọ́wọ́. Ikataliaba. Shaduba kushete. Porúkọ Jésù. Ohun tó dí mi lọ́wọ́ ìṣerere. Oya wọlẹ̀. Be destroyed.
What everything that stands as hindrances in your life, as obstacle in your life, that is holding you, that is holding down your blessing. Ní orúkọ Jésù, wọlẹ̀ lónìí, ó yá lànà. Ní orúkọ Jésù, lànà. Ohun tó ń dí ayé mi lọ́wọ́, ohun tó ń dí iṣẹ́ mi lọ́wọ́, orúkọ Jésù, ohun tó ń dí ayé ọmọ mi lọ́wọ́, what everything that may be, rapato perusate, orúkọ Jésù, that is holding me, that is robbing me, èyí tó ń jà mí lólè, ohun tó ń jà mí lólè, ohun tó mú mi sọkún, alágbára tó dó tì mí, ó yá, orúkọ Jésù dára, Olúwa dójútì ogun ayé mi yìí, ní orúkọ Jésù, gbọ́ àdúrà, lórúkọ Jésù Kristi, Olúwa wa. You just have to hold on to God. And also God wanted to call him. Lord, I call upon you. Lord, I discuss this with you. Father, I discuss the case of my life with you. Olúwa mo fi ọ̀rọ̀ iṣẹ́ mi lọ̀ ẹ́ yóò gànrún ẹ bá ń dá sí ẹnìkan mo fẹ́ bẹ́ẹ̀ sọ lọ́wọ́ báyìí o gbogbo agbára tó fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ ẹ gbogbo ẹni tó fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ ẹ fẹ́ gba iṣẹ́ ìsọnù lọ́wọ́ ẹ yìí Olúwa dójú tì í mílíọ̀nù kàpéwòrì ṣáìdà mo bẹ́ nìkan wíwá yẹn o ohun tó fẹ́ gba iṣẹ́ sọnù mọ́ ọ lọ́wọ́ mà ìlà kàtàlíbà kásàtè èyí tó fẹ́ sọ sí oko ìyà. Ní orúkọ Jésù gbogbo ipá òkùnkùn tó lóun fẹ́ kọ́ ẹ lọ́gbọ́n ẹnikẹ́ni tó rònú ọkàn rẹ̀ èyí tó fi ìdájọ́ sọ́wọ́ rẹ̀ pé òun á kọ́ ẹ ní ọgbọ́n yìí o bá gbàdúrà kó má bàa rọgbọ́n ìkọ́ Olúwa yí dànù Olúwa bà òkùnkùn jẹ́ ní orúkọ Jésù sọmọ ète òkùnkùn dòfo àbá òkùnkùn lórí ayé mi ẹ bá ń yí dànù gbogbo alágbára tó lóun fẹ́ kọ́ mi lọ́gbọ́n èèyàn kà tó tẹ́jọ sọ̀rọ̀ sí láyé tó rò pé eré ni ai mọ̀káyì báwòrì ṣáìdà ìdí ń gbìmọ̀ pé òun ó kọ̀ lọ́gbọ́n ní orúkọ Jésù Olúwa gbàgbà sọnù lọ́wọ́ ẹ̀ Olúwa gbàgbà rẹ̀ jẹ́ Olúwa gbàgbà sọnù lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù Olúwa gbàgbà sọnù lọ́wọ́ rẹ̀ masandaya shatili abakata mayoko perusete gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa ẹni yìí kò dẹ̀ tí wàá ṣe Nàìjíríà o ẹni tẹ́jọ́ sọ̀rọ̀ yìí kò dẹ̀ wá ṣe Nàìjíríà tọ́ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ohun tó ń bẹ lọ́wọ́ rẹ̀ gbẹ́ńkẹ́ ni ohun tó ń bẹ lọ́wọ́ ẹni tó ń wò lọ́wọ́ yìí gbẹ́ńkẹ́ lórúkọ Jésù gbogbo tó lóun ti kọ́ ọlọ́gbọ́n láyé Olódùmarè kò dójú tì àmín rẹ̀ dà. Anyone that had that in mind say that he is going to teach you a lesson ẹni tó pèrò rẹ̀ pé òun ó kọ́ ní ọgbọ́n òun ó fọgbọ́n kan ọ ẹni tó pé òun ó fi àjẹ ọ ẹni tó pèrò rẹ̀ pé òun ó gbọ́ orin sọnù lọ́wọ́ rẹ̀ ẹni tó lóun fẹ́ mú orin òun fẹ́ yí dànù mọ́ ọ lọ́wọ́ ìyẹ̀ka tó rò ó ẹni bíi tí pèrò rẹ̀ lónìí Olúwa kó bàmá rẹ̀ jẹ́ àmín ṣàmì dáadáa bó alágbára tó rò ó láti dójú ti ayé rẹ sẹ́ alágbára tó rò ó láti dójú ti ìrìn àjò ẹ ẹni tó ń pèrò ìṣubú fún ọ ẹni tó ń pèrò kó olùrẹ̀ kó má dìde ẹni tó ń pèrò kó òun fẹ́ gba ẹ̀tọ́ rẹ mọ́ ọ lọ́wọ́ ọba tó pọ̀ ní pàtẹ agbára kó Olúwa kó dójú tì àmín kó Olúwa kó dójú tì àmín kó Olúwa kó dójú tì àmín ibi tó bá ti rò ó ọ̀run kó fáyà wọn àmín ọ̀run kó dá wọn lẹ́jọ́ àmín bó ti ń rò bó ti ń pèrò rẹ̀ Olúwa bá wí àmín Olúwa bá wí àmín bó ti ń rò tó ti ń pèrò rẹ̀ ẹni máa Ísírẹ́lì bá wí àmín gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ pọ orúkọ Jésù gbogbo tó ti bọ́ everything that have stand still whatever that been hold down gbogbo ti bọ́ wá ní ìrìn àjò mi ohun tí mo nílò láyé èyí tó ti bọ́ wá ohun tó nílò láyé èyí tí ọ̀tá ti gbà sánù tó jókòó lé oúnjẹ ọmọ mi nílò láyé èyí tó bọ́ wá èyí tó wá tó tí ì rí ohun tí mo nílò láyé that very thing that you need in life
that you are searching for, you have not yet found it. Oh, eti ọ̀tá ti gbẹ́kẹ̀lé. Ó dọ́mà mi nílò láyé. Ìkàbàkà sọ̀tọ̀ bí àkótálì. Èyí tó sọnù. Èyí tí ayé gbẹ́sẹ̀lé. Ẹ po orúkọ Jésù. Call the name of Jesus. Ẹ lọ bá ń wá láwàrí. Let the host of heaven go to locate it. Ẹ lọ bá ń wá láwàrí. Ẹ po orúkọ Jésù. Ohun tí ọmọ mi nílò láyé. Mashando bakura bakapayaba. Shiteliboko perusete. Porúkọ Jésù dada. Ohun tí mo nílò láyé. Ó yá ọ̀run wá jáde. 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 Ask the God of heaven to locate it for you. Ohun tó nílò lórí business yẹn. Èyí tó fi dàgbà. Owó ni o. Èèyàn ni o. Èyí tó rí. Ní orúkọ Jésù. That very thing that you need in that country that will move your life forward. Èyí tí ọ̀tá gbẹ́sẹ̀ lé. Èyí tí ayé gbé jìnnà sí ọ. Ní orúkọ Jésù. Ohun tí mo nílò ọkọ ni ọmọ ni láti mú marriage sọ. Ó yá. Ẹ̀yin ogun ọ̀run ẹgbà. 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 Ẹgbà jáde. Gbà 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 jáde. Bring it out, O God. Porúkọ Jésù. Ọ̀run wá jáde wá o. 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 Ohun tí mo nílò láyé ní orúkọ Jésù. Èyí tó máa mi nílò. Whatever that you need. Ó yá gbàdúrà. Ohun tó nílò láyé ní orúkọ Jésù. Èyí tó fi ṣàṣeyọrí. Ohun tó nílò láyé ní orúkọ Jésù. Èyí tó fi dáa fún ọ. That very that you need in your life. Ohun tó nílò láyé rẹ lónìí ní orúkọ Jésù. Ohun tó nílò lórí ọmọ. Ó yá ọ̀run wá jáde. Ẹ wá jáde. Makali abasa. Mayele bokopelia. Ó yá gbàdúrà. Ohun tó nílò. Ohun tó máa rẹ nílò. Ó yá porúkọ Jésù. Màmá. Ohun tó nílò. Ohun tí ayé mi nílò. Ní kàtà táyé ń gbé jìnnà sí mi. Ní orúkọ Jésù. Ohun tí ìrìn àjò mi nílò. Mèsídàbà kàṣàtò. Ó yá gbàdúrà. Ohun tó nílò. That very thing that you need. That enemy is putting away from you. Èyí tó ń gbé jìnnà sí ayé rẹ. Ohun tó nílò. Ohun tí ọmọ rẹ nílò. Ó yá. Ẹ̀yin ogun ọ̀run ẹ wá jáde. Ẹ wá jáde. Ẹ wá jáde. Ẹ wá jáde. Locate it now. Find it now. Locate it now. Ẹ wá láwàrí. Ẹ wá láwàrí. Ẹ wá láwàrí. Ẹ wá láwàrí. Ohun tí mo nílò ní orúkọ Jésù. Ẹ wá láwàrí. Ní orúkọ Jésù. Ohun tí ayé mi nílò ní orúkọ Jésù. That very thing that you need in your life. That very thing that you need in your life. That very thing that you need ní orúkọ Jésù. In your home. Ohun tó nílò. Màsídàbà. Ṣàtọ́bẹ̀kúṣẹ̀tẹ̀. Porúkọ Jésù. Ohun tí ayé mi nílò. Ohun tí ayé ọmọ nílò ní orúkọ Jésù. Èyí tó fi mú àṣeyọrí. Ohun tí ó fi gòkè ní orúkọ Jésù. That very thing that you need in your life. That enemy is robbing you of it. Ohun tó nílò lórílẹ̀-èdè yẹn ní orúkọ Jésù. Èyí tó fi débẹ̀. Ohun tó nílò ní orúkọ Jésù. Ohun tí mo nílò láyé ní orúkọ Jésù. Èyí tí fi gòkè. Àwọn èèyàn tí mo nílò ní orúkọ Jésù láti fọwọ́ mi sókè. Ó yẹ máa bọ̀. Ó yẹ máa bọ̀. Ó yẹ wá mi rí. Ó yẹ rí mi lónìí ní orúkọ Jésù. Gbogbo ipá tó gbé mi pamọ́. Gbogbo agbára tó gbé mi pamọ́ ní orúkọ Jésù. Gbogbo agbára tó gbé ọ pamọ́. Lẹ́yìn ohun tó nílò tí ò fi tẹ̀ ọ́ lọ́wọ́. Tí ò fi wá. Gbogbo agbára náà ẹ wọlẹ̀. Ẹ wọlẹ̀. Ẹ wọlẹ̀. Ẹ wọlẹ̀. That Lord Jehovah God destroy such power. Agbára náà kó wọlẹ̀. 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 Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín. Ṣé láyé ń break ni kò yé mi? Is it we have been like ṣé láyé ń break ni? Why the Facebook like that? Why is it the line breaking up? Ṣé láyé ń break? Ó ń break dance. Hallelujah. I don't know. I just want to know, but I'm looking at something here. Yeah. Praise the Lord. And Lord, showers of blessing, I think it's okay. The showers of blessing, I think it has a good sign. I can see that. I'm talking about Facebook, YouTube. This is the line breaking. See, line breaking. Break dancing.
Hallelujah. Praise the Lord. Àní porúkọ Jésù. Gbogbo alágbá tó tó ń ṣògo pẹ̀lú ìdájọ́ rẹ̀ lórí mi. Olúwa gbàgbà sọnù lọ́wọ́ ẹ. Alágbá tí ń ṣògo pẹ̀lú lórí ìdájọ́ rẹ̀ lórí mi pé ìfira àti kàn mọ́lẹ̀ kò lè rí nǹkan kan mọ́. Kí lẹ wí? Àti kàn mọ́lẹ̀, we have locked her down. She's not going nowhere. Kò lè rọ́mọ mọ́, níbo ló ti fẹ́ rí? Kí lẹ ṣe sí? A ti sọ ayé ẹ̀ sómi. Wọ́n ń ṣògo bẹ́ẹ̀. Àwọn alágbá tí ń ṣògo lórí ayé rẹ lónìí. Olúwa dìde, anyone that is boasting, anyone that is making proud of that evil works in your life. And ask the Lord to put them down today. Olúwa gbé wọn lulẹ̀ lónìí. Olúwa sọ ìmọ̀ wọn dasán. Iṣẹ́ wọn lórí mi kó bàjẹ́. Let their works be destroyed. Let their work be destroyed. Let their work be destroyed. Let their work be destroyed. Iṣẹ́ wọn kó bàjẹ́. Iṣẹ́ wọn kó dasán. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. So yes, it's bad. Okay, I can see. Okay, can we do something? You don't mind? I just what I'm going to do is to let's see if you can come back live. I will leave the showers of blessing on because that was okay. In about a few minutes, I will just close it and read it. I can see that something's breaking up here. You know, let me just, I will close this one down. Let me just find something to play. Okay. Okay, I'm going to shut it down and I'll come back in a few minutes for those on showers of blessing. And I'm closing it down. If it's so bad like that, let me shut it down and see. Eka porúkọ Jésù sẹ́. Olúwa dáwọ́ ogun ìdúró. Gbàgbára ọ̀tá sọnù lórí ayé mi. Ilé ìtàn ṣe tó lórí ayé àwọn ọmọ mi. Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ilé ìtàn fi àrà tó fa ayé mi ìdátó. Àrà ìtìjú ìtó Olódùmarè. Àrà ẹ̀gàn ìtó. Bàbá mi ò fẹ́ nínú ayé mi ò bàbá ṣẹ́. Mi ò fẹ́ lórí ọmọ mi Olódùmarè bàbá mi. Porúkọ Jésù pé ò fẹ́. Ò fẹ́ aṣọ ẹ̀gàn mọ́. Olúwa mi ò fẹ́ aṣọ ẹ̀gàn mọ́. Olúwa mi ò fẹ́ aṣọ ìyà mọ́. Mi ò fẹ́ lórí ayé mi. Olúwa mi ò fẹ́ lórí ayé mi. Olúwa mi ò fẹ́ lórí ayé mi. Olúwa mi ò fẹ́ lórí ayé àwọn ọmọ mi. Olúwa mi ò fẹ́ lórí iṣẹ́ mi. Olúwa mi ò fẹ́ nínú ilé mi. Porúkọ Jésù. Mi ò fẹ́ aṣọ ẹ̀gàn mọ́. Olúwa mi ò fẹ́ aṣọ ìyà mọ́. Ẹ̀yin ogun rẹ bọ́. Ẹ bọ́ lórí iṣẹ́ mi lónìí. Ẹ bọ́ aṣọ ìyà mi. Ẹ bọ́ aṣọ ìyà mi. Ẹ bọ́ aṣọ ìyà mi. Ẹ bọ́ aṣọ ẹ̀gàn mi. Ẹ bọ́ aṣọ ìtìjú mi. Gbogbo aṣọ táyé wọ̀ mí tí ò ń ṣe tiẹ̀. Olúwa bọ́. Porúkọ Jésù kí ọ̀run kó bọ́ lónìí. Olúwa bọ́. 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 Porúkọ Jésù bọ́sẹ̀. Bọ́ gbogbo aṣọ ìyà. Bọ́ gbogbo aṣọ ẹ̀gàn. Gbogbo aṣọ gbèsè. Olúwa bọ́. Porúkọ Jésù. Ó fẹ́ kí ọ̀run kó dá sí. Ọ̀run dá sọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí lónìí. Porúkọ Jésù. Olúwa dá sí. Olúwa dá sí. Olúwa dá sí. Ọwọ́ agbára rẹ dà. Olúwa dá sí. Ọwọ́ ìṣẹ́gun rẹ dà. Olúwa dá sí. Olúwa dá sí. Ọwọ́ agbára rẹ dà. Ọwọ́ ìṣẹ́gun rẹ dà. Olúwa dá sí. Ask the Lord for divine intervention of him. Olúwa dá sí. Olúwa dá sí. Ó dá kó ogun ọ̀tá wọlẹ̀. Ó dá kó ogun ọ̀tá wọlẹ̀. Ó dá kí ìmọ̀ta kó dòfo. Ẹ porúkọ Jésù. Olúwa dá sí. Ó dá kí ogun ọ̀tá kó wọlẹ̀. Ó dá kí ìmọ̀ta kó dòfo. Ẹ porúkọ Jésù. Ogun ọ̀tá wọlẹ̀.
ìmọ̀ta dòfo lónìí. Ask God to destroy them. Olúwa jẹ́ kí ìmọ̀ta dòfo ní orúkọ Jésù. Ìwọ ogun ọ̀tá wọlẹ̀ lórí ayé mi wọlẹ̀ lórí ayé ọmọ mi wọlẹ̀ orúkọ Jésù. Ìmọ̀ta dòfo. Olúwa sọ ìmọ̀ta dòfo. Olúwa sọ ìmọ̀ta dòfo. Olúwa sọ ìmọ̀ta dòfo ní orúkọ Jésù. Destroy every evil plans of enemies. Destroy every evil plans of enemy. Destroy every evil plans of enemy in my life, in my home, in my family. Destroy every evil plans of enemy in the name of Jesus. Destroyed. Oya pọ̀tálẹ̀ ló máa gbogbo ìmọ̀ òkùnkùn sọ́dọ̀fọ̀ sọ́dàsán sọ fún Jésù kó sọ di òfo sọ fún Jésù kó sọ di asán oya sọ di òfo lónìí sọ di asán lónìí mayaka pẹ̀rù sátayaba ṣàndó bẹ̀rù sẹ́tẹ́kaba oya sọ di asán oya sọ mọ gbogbo mọ̀tádòfo Olúwa sọ́dọ̀fọ̀ porúkọ Jésù sọ́dàsán gbogbo ìmọ̀ ẹni bí ẹni máa ń Ísírẹ́lì sọ́dàsán gbogbo ìmọ̀ ẹnìkà Olúwa sọ́dàsán yí gbogbo ìmọ̀ta ṣòfò Olúwa sọ́dọ̀fọ̀ gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ pọ orúkọ Jésù Olúwa fún mi ní ìgbèníjà lónìí ẹ kò pọ orúkọ Jésù Olúwa fún mi ní ìgbèníjà lónìí. Ask God to fight for you. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà ẹ jẹ́ kí ìgbèníjà ṣẹlẹ̀ ìtayé mi yí padà ìtayé àwọn ọmọ mi yí padà. Ask the Lord mekalaba santa labateke laba ó yí ìtayé ask Jehovah God to change the story of your life. Olúwa yí ìtayé mi padà Olúwa yí ìtayé mi padà borúkọ àkókò ti tó Olúwa fún mi ní ìtàn rere paláyé borúkọ Jésù Olúwa yí ìtayé mi padà ìwà ayé mi gba ìtàn tuntun lónìí ìwà ayé ọmọ mi gba ìtàn tuntun lónìí ìwà ìrìn àjò mi gba ìtàn tuntun lónìí ó yá ẹ pọ orúkọ Jésù Olúwa jẹ́ kí ìtayé mi yí padà. Let the story of my life change. Mashanda bababo soto bagaba. Borúkọ Jésù. Olúwa yí ìtàn mi padà. Ask the Lord to change the story of your life. Ẹ yí ìtayé mi padà. Ó yá ọmọ náà lanu kó gbàdúrà. Ìtàn mi yí padà lónìí o. Olúwa yí ìtàn mi padà. Yí ìtayé mi padà. Yí ìtàn ọmọ mi padà. Tell the Lord to change the story of your life. Ìtàn mi yí padà. Ìtànràn mi yí padà ó àkókò ti tó ẹ porúkọ Jésù àkókò ti tó change my story àkókò ti tó yí ìtàn mi padà yí ìtàn mi padà porúkọ Jésù change the story ó yá gbàdúrà change my story ó yá sọ fún Jésù ẹ yí ìtayé mi padà ẹ yí ìtànràn mi padà porúkọ Jésù ó yá sọ fún Ọlọ́run tell the Lord to change the story of your life. Ní orúkọ Jésù manda yabakapaya ẹ yí ìtàn mi padà ẹ yí ìtàn mi padà ẹ yí ìtàn mi padà orúkọ Jésù ẹ yí ìtàn mi padà orúkọ Jésù dada ìtayé mi yí padà látòní lọ Olúwa fún mi ní ìtàn tuntun orúkọ Jésù látòní lọ Olúwa fún mi ní ìtàn tuntun orúkọ Jésù látòní lọ Olúwa fún mi ní ìtàn tuntun change my story. Borúkọ Jésù dada Lord change my story borúkọ Jésù Lord change my story. Ask the Lord to change it. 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 The story of your life. The story of your life. Borúkọ Jésù Olúwa pàtàn mi yí ìtàn mi padà borúkọ Jésù dada Olúwa yí ìtàn mi padà ìtayé mi gbójútù. Ìtayé mi yí padà porúkọ Jésù the Lord God of heaven to change the story to change the story to change the story porúkọ Jésù let God change the story of your life let God change the story of your life let God change the story of your life Olúwa yí ìtàn mi padà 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 porúkọ Jésù ìtayé mi yí padà
ìtàn ayé ọmọ mi yí padà ìtàn iṣẹ́ mi yí padà orúkọ Jésù dada Olúwa yí ìtàn mi padà ask God to change your story ask God to change your story bẹ́ẹ̀ ìtàn mi wò bẹ́ẹ̀ ìtàn mi wò ask God to visit your story today Olúwa bẹ́ẹ̀ ìtàn ayé mi wò ní orúkọ Jésù bẹ́ẹ̀ ìtàn ìran mi wò ní orúkọ Jésù change my story o God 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 visit my story o God orúkọ Jésù bẹ́ẹ̀ ìtàn mi wò sẹ́ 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 orúkọ Jésù ìtàn mi gba àtúnṣe ìtàn ayé mi yí padà ask God to change the story of your life ask God to change the story of your life Olúwa yí ìtàn mi padà ẹ sọ ìtàn mi di rere in the name of Jesus Olúwa yí ìtàn mi padà ẹ sọ ìtàn mi di rere ask God to change the story right now right now right now right now right now right now ask God to change the story of your life ẹ yí ìtàn mi padà ìtàn ayé mi yí padà ìtàn ayé ọmọ mi yí padà ní orúkọ Jésù ọmọlọ́run lanu kó gbàdúrà ìtàn mi yí padà lónìí ẹ fún mi ní ìtàn tuntun ní orúkọ ohun tí ayé ti màmá mi bí ẹ̀gàn ní orúkọ Jésù ohun tí ayé ti màmá mi gẹ́ bí àbùkù everything that's in your life whatever people have known in your life as shame as disappointment in your life Holy Ghost take it away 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 ask the Lord to change your story in the name of Jesus let God Almighty visit your story in the name of Jesus Olúwa kó fún ọ ní ìtàn tuntun a new story in the name of Jesus a new story in your life a new story in your home ó yá gba ìtàn tuntun ní orúkọ Jésù gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí receive a new story in the name of Jesus receive a new story receive a new story in your life ẹ gba ìtàn tuntun receive a new story in your home ayé yín kó gbà ìtàn ayọ̀ ní orúkọ Jésù gbogbo ìtàn tí ayé ń palẹ̀ yín lórí ètò ń bọnú rẹ jẹ́ rántí pé ọjọ́ tó ti débí yìí náà wọ́n rántí pé ìwà la kọ́kọ́ márì náà ìwọ ló kọ́ ṣe kí gbogbo ìtàn táyé ń palẹ̀ ayé yín lórí tó ń bà yín nú jẹ́ Olúwa kó yí padà let God change the story of your life Olúwa kó bẹ̀ yín wò Olúwa kó bẹ̀ yín wò Olúwa kó bẹ̀ ayé yín wò let God visit you and give you a new story and give your life that new story Ikapabo satayabo receive it now receive that new story now ẹ gba ìtàn tuntun Ikababo satayabo in the name of Jesus let Jehovah God change your history in the name of Jesus change your history ní orúkọ Jésù ohun tó ti ń bẹnu ran ohun tó ti di málìkì ní orúkọ Jésù nú ayé lónìí ọ̀run kó parẹ́ change it to God I ask the Lord Jehovah God to change it I ask the Lord Jehovah God to change it I ask the Lord Jehovah God to change it I ask Jehovah God to change it your life your home your family your children I ask the Lord to change it in the name of Jesus I ask Jehovah God to change the story of your life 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 kó Olúwa kó yí ìtàn yín padà ẹ gba ìtàn tuntun lónìí let God change your history your life your story in the name of Jesus in Jesus name we pray amen in Jesus name we pray I want us to sing this song hallelujah. Ọlọ́run ayọ̀ ayọ̀
life alone. Kábíyèsí. Ilẹ̀kùn àánú kó ṣí fún mi. Àánú bí kọ́lọ́run kó wo ohun tó ń ṣe ọ́ lónìí kó sì fi òpin sí pápátá. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Ọlọ́run mi jẹ́ kí ilẹ̀kùn àánú ṣí fún mi lónìí. Jẹ́ ohun tó ń dààmú mi kó dópin pápátá. Olúwa jẹ́ kí ilẹ̀kùn àánú kó ṣí fún mi lónìí. Kí ìtàn ayé mi kó gba ojútùú. I want a total change. Mo fẹ́ kí ìtàn ayé mi ó yí padà. Èmi náà fẹ́ rí ohun rere. Mo fẹ́ mọ bó ṣe rí pé kó kéèyàn lọ́mọ láyé o. Olúwa èmi náà fẹ́ mọ bó ṣe rí pé èèyàn lọ́kọ. Gbogbo rere náà ló ṣètò fún mi. Gbogbo agbára tó fi ń dùn mí. I want to see it. Olúwa èmi náà fẹ́ rí bí ọmọ ṣe rí láyé. I want to open your mouth and begin to tell that you want to taste from that joy. Èmi náà fẹ́ rí ayọ̀ ohun rere yìí. Èmi náà fẹ́ ní ayọ̀ ìwé ìgbélùú. Gbogbo agbára tó ní kó tì kò ṣeé ṣe. Gbogbo pá tó ní mi ní rí gbà. Ipá ẹnìkan bá mú so lónìí o. Agbára tó ní kò ṣe ní kẹ́ bá ń bá gbára jẹ́ that power that is saying no to you that you can't get it, forget about it. Gbogbo pá tó ní kò ṣeé ṣe fún mi o. Gbogbo pá tó ní pé kò ní ṣeé ṣe ni o. Mo ipá yẹn lórúkọ Jésù tó ní pé mi ní padà sípò fún rere. Let that Lord Jehovah God destroy such power. Olúwa bá gbára náà jẹ́. Bá gbára náà jẹ́. Bagbara ẹjẹ destroy such power right now. Bagbara ẹjẹ oya ipa tó ní kò ní ṣe ṣe ní kẹ bagbara ẹ wí o ẹ bagbara ẹ wí fún mi o ní orúkọ Jésù. Ask the Lord to destroy such power in your life. Oya agbára náà kó dòfo, agbára náà kó sọnù, oya agbára náà kó bàjẹ́,
agbára tó ní kò ṣeé ṣe ni kó bá mú mọ́lẹ̀ lónìí ó yá gbàdúrà the Lord God of heaven to destroy that power that say no to that blessing, that say no to that joy, that say no to that fulfillment. Agbára tó ní kò ṣeé ṣe yẹn, agbára tó ní kò ṣeé ṣe yẹn ní kò mú mọ́lẹ̀, agbára tó ní kò ṣeé ṣe yẹn ní orúkọ Jésù bá mi dojú ìjà kọ agbára yẹn, bá mi dojú ìjà kọ agbára yẹn, agbára tó ní kò ṣeé ṣe kékeré lọ́mọ láyé, agbára tó ní kò ṣeé ṣe ní orúkọ Jésù ní ìmọ̀ òkùnkùn náà ti pèrò rẹ̀ tán ní mi ní lọ́kọ tán ní mi ní lọ́mọ gbogbo agbára tó ní kò ṣeé ṣe ní orúkọ Jésù ẹ bà mọ́ wọn jẹ́ ẹ yí ìmọ̀ wọn dànù ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Let me use this privilege to invite you. Tomorrow we're going to have a man of God in our midst in the morning 6 a.m. Eastern time. It's going to be in 11. You can see the flower tomorrow. So in the English section, invite your friends, and I know the grace is going to be sufficient tomorrow morning. It's tomorrow morning that we're going to have the man of God in our midst, and I know that it's going to be a blessing to us. So get yourself ready and also open your heart, to receive. And so it's going to be tomorrow morning so you can wake up in the morning by only early in the morning like call. So láàárọ̀ bá sì jí pàpàpà kásáré bá Ọlọ́run sọ lórí ọ̀rọ̀ ayé wa kò sọ pé ẹni tí ò dojú tì àwọn tí ò ní dojú tì ọ́, ẹni tó ń jẹ́ kẹ́gàn mú ayé rẹ̀ ò ní jẹ́ kẹ́gàn mú ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ìyanu tí mò ń fẹ́. Let me see that miracle that I'm looking for. Ohun tó máa mú ọkàn rẹ balẹ̀ nìyẹn. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa jẹ́ kí n rí ìyanu tí mò ń fẹ́. Let me see that miracle that I'm believing you God for. Olúwa jẹ́ kí n rí ayọ̀ tí mò ń wá. Nú àdúrà ní àṣálẹ́ yìí. Ire tẹ́ ti pèsè fún mi ẹ fún mi. The blessing that you have prepared for me, ask the Lord to give to you. Ire tẹ́ ti pèsè fún àwọn ọmọ mi gbogbo. Olúwa fún wọn sẹ́. Ayọ̀ mi jó pọ̀. Ayọ̀ mi jó kún. Ayọ̀ mi jó pọ̀. Ayọ̀ mi jó kún. Let my joy be full. Ayọ̀ mi jó pọ̀. Ayọ̀ mi jó kún. Orúkọ Jésù. Ohun tí Ọlọ́run ti ṣètò fún mi nínú ayé kan tí mo wà. Ẹ fi lé mi lọ́wọ́ ní àṣálẹ́ yìí. Ohun tí mò ń sọkún sí. Ohun tó ń bà mí lẹ́rù. That thing that makes you to fear. That thing that makes you to cry. Ó yẹ mú lé mi lọ́wọ́. Ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle happen. Ìyanu mi bẹ̀rẹ̀. Let my miracle happen. Ìyanu mi ṣẹlẹ̀. Mo gbàdúrà ìyanu rẹ kó ṣẹlẹ̀. Gbogbo ẹni tí ń bọ mi nínú àdúrà yìí. Let your miracle begin. Ìyanu yín kó ṣẹlẹ̀. Ìyanu yín kó ṣẹlẹ̀. Gbogbo ẹni tẹ́ wà nínú àdúrà yìí lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù. Ìyanu yín kó ṣẹlẹ̀. Ìyanu yín kó ṣẹlẹ̀. Let your miracle happen. Ìyanu yín kó ṣẹlẹ̀. Lórí ọmọ ni. Ìyanu yín kó ṣẹlẹ̀. Let your miracle happen. Lórí iṣẹ́ ni. Ìyanu yín kó ṣẹlẹ̀. Ní ọ̀nà gbogbo ni. Ìyanu yín kó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. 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 Ìyanu yín kó ṣẹlẹ̀. Ó yá kó ṣẹlẹ̀. Kó ṣẹlẹ̀. Kó ṣẹlẹ̀. Kó ṣẹlẹ̀. Kó ṣẹlẹ̀. Ìyanu yín ṣẹlẹ̀ lónìí. Ìyanu rẹ ṣẹlẹ̀. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Let your miracle happen. Ìyanu tó ń dóde. Ìyanu tó ń wá. Ìyanu tó fẹ́ rí. Ní orúkọ Jésù. Kó bẹ̀rẹ̀ lọ́rọ̀. Olúwa kó fún ọ. Ẹ gbà ìyanu náà. Ẹ gbà. Receive that miracle. Kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ní orúkọ Jésù. Receive that miracle. In the name of Jesus. Ẹ gbà ìyanu yìí. That your miracle that you are trusting God for. Èyí tẹ́ ń bè lọ́wọ́ Ọlọ́run. Ìyanu that you are believing God for in this season. That you look unto him. Òye tó fi gbójú rẹ sókè. Ní àṣálẹ́ yìí. Ó yẹ gbà. Receive it. Receive it. No more delay on it. No more deny on it. In the name of Jesus. And no more delay on it. No more deny on it. In the name of Jesus. That your miracle that you are believing God. Ìyanu tó ń retí. Tó fi gbójú rẹ sókè sórókè wọn ni lónìí. Lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí gbà. Receive it. Receive it. Ìwọ alágbà kágbára o. Ìwọ onímọ̀kímọ̀.
ìwé létekete ní orúkọ Jésù ètò dúró síwájú ọ̀nà ìyanu yìí ó yẹ parẹ́ lónìí yí kabakaba léperu sata iná Ọlọ́run kó ṣáájú ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run ẹ gbé idà yín sókè. Lift up your sword. The angels of God ẹ gbé idà yín sókè ní orúkọ Jésù ṣáájú àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Alágbà tó dó síwájú ọ̀nà alágbà tó ní kò ṣeé ṣe ó yẹ ẹ palẹ̀ wọn mọ́ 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 ẹ palẹ̀ wọn mọ́. Remove them, O God. Remove them. Every hindrances, every strong man ikaparusata that is standing in the way. Every strong man that is standing in the way. Every strong man that is standing in the way. Ó yẹ palẹ̀ wọn mọ́. Ìtàn rẹ kó yí padà. Let your story change. Ní orúkọ Jésù, ìtàn rere tí bàbá rẹ ò ní. Ìtàn rere tí ìyá rẹ ò ní. Ní orúkọ Jésù, ìtàn rere tí ò tí ì ṣẹlẹ̀ nínú ìran rẹ rí. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó gbé fún ọ lónìí. Àmín. Máa ń ṣàmì dáadáa. Mento pure side kalia. Mo ní ìtàn rere tí bàbá rẹ ò ní. That good story that your father don't have the privilege to have. Ìtàn rere tí màmá rẹ ò ní. Ní orúkọ Jésù, ìtàn rere yẹn tán wá títí tí hàn rí yẹn. Orí ọ̀fẹ́ lónìí. Ní orúkọ Jésù kó gbé fún ọ. Àmín. Ṣàbẹ̀rẹ̀. Ní orúkọ Jésù. Ikabanda yabo sateli adagaba. Maliba rusata. Mo ní ìtàn rere tí màmá rẹ ò ní sẹ́. Orí ọ̀fẹ́ tí bàbá rẹ ò rí gbà. Ọlọ́run máa ń torí ẹnìkan bẹ̀rẹ̀. Látòlówó torí tiẹ̀ bẹ̀rẹ̀ lónìí. Orí ọ̀fẹ́ kó gbé fún ọ. Àmín. That story that your father don't have the privilege to have. Whenever your mom, not anyone in your family, I pray today, let your life receive it. Mo gbàdúrà fún ọ. Ìwọ gba eléyìí. Ìwọ gba ìtàn yìí. Ìwọ gba. Receive this one. Ìwọ gba eléyìí o. Ìwọ gba ìtàn. Olúwa torí tiẹ̀ bẹ̀rẹ̀. Olúwa torí tirẹ̀ bẹ̀rẹ̀. Orí tiẹ̀ ló ti bẹ̀rẹ̀. Gba ìtàn ọ̀tun. Gba ìtàn ayọ̀. Ní orúkọ Jésù. Ó torí ọmọ rẹ bẹ̀rẹ̀. Ní orúkọ Jésù. Ó torí ayé tiẹ̀ bẹ̀rẹ̀. Ní orúkọ Jésù. Ó yá. Ọwọ́ Ọlọ́run wà lára rẹ. Látòní lọ. Ọwọ́ Olódùmarè ká. Ó wà lára rẹ. Látòní lọ. Ọwọ́ Ọlọ́run wà lára rẹ. Ní orúkọ Jésù. Lọ mú ìmúṣẹ ọ̀rọ̀ iṣẹ́. Ayé rẹ kó lọ múṣẹ. Ayé rẹ kó lọ múṣẹ. Let your life go and fulfill it in the place of favor. Ní orúkọ Jésù. Go and fulfill it in the place of blessing. Ní orúkọ Jésù. Go and fulfill it in the place of glory. Go and fulfill it. Ó yá lọ múṣẹ. Ní orúkọ Jésù. Níbi ayọ̀ yẹn lọ múṣẹ. Níbi àṣeyọrí yẹn lọ múṣẹ. Níbi ògo yẹn lọ múṣẹ. Wọ bẹ̀ lọ. Látòní lọ. Wọ bẹ̀ lọ. Ìpín rẹ ni. Enter that place. Wọ bẹ̀ lọ. Ní orúkọ Jésù. Ìyà kúrò nínú ayé ẹ. Ẹ̀gàn kúrò nínú ayé ẹ. Ìtìjú kúrò nínú ayé ẹ. Shame and reproach depart from you. Oh, ní kú ikú àìtọ́jọ́. Libari akata. Lisetetelia. Ayé ò ní gbé ọ̀sìn. Mo kọ́ bí kòtè láìtọ́jọ́. Go. Mashidaba and receive it. Go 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 and receive it. The blessing. Lord barrier. Lord barrier. Lord barrier. Lord barrier. Lord barrier. Ìṣẹ̀lẹ̀ ìyanu bẹ̀rẹ̀ lórí ẹ̀ lónìí. Ní orúkọ Jésù. Mo tún sọ lẹ́ẹ̀kan sí. Mo ní ìṣẹ̀lẹ̀ ìyanu. A great things. Ikabaka sata. Bí olùkọ́ pẹ̀rù ṣètìlíàrà. Màníndèlè bòkú pẹ̀rù sa. Ìṣẹ̀lẹ̀ ìyanu. Ó bẹ̀ lórí rẹ̀. Ó bẹ̀ lórí rẹ̀. Ó bẹ̀ lórí rẹ̀. Ó bẹ̀ lórí rẹ̀. Láti lọ. Bẹ́ẹ̀ lórí ọmọ gúwí. Mà áyì káwọ́rì power side. Miru káwọ́rì pure stakataya. Mo ní bẹ́ẹ̀ lórí àwọn ọmọ gúwí. Mà ilẹ̀ káwọ́rì power stakataya. Ìṣẹ̀lẹ̀ ìyanu. Ó bẹ̀ látorí rẹ̀ lọ. Ayé rẹ̀ yóò mọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ríkàtọ́ yàrá. Bẹ́ẹ̀ lórí wa ó sì ṣe. Nínú ayé rẹ̀ lónìí. Ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ìyanu. Màtálíà. Màsídà. Ó bẹ̀ látorí rẹ̀. Ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ ìdájú. Orí ọ̀fẹ́ ìdájú. Orí ọ̀fẹ́ ìdájú. Orí ọ̀fẹ́ ìdájú. You receive this grace. You receive this grace. You receive this grace. Olúwa bá ọ pàdé pẹ̀lú orí ọ̀fẹ́ yìí. Olúwa bá ọmọ rẹ pàdé pẹ̀lú orí ọ̀fẹ́ yìí. Gbà. Ó di mímọ̀ fún ọ. Ó di mímọ̀ fún ọ. Ó di mímọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. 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 Ẹnikẹ́ni tó lóun ó dènà eléyìí. Àbí tó bá fẹ́ mi ẹni tí ò bá fẹ́ mi ara rẹ̀ di. Ó yẹ kó má ọ̀tá ò náà gbọ́ràn. Àkókò láti di ọ̀tá rẹ̀ ń yà ti tó. Ẹnikẹ́ni tó fẹ́ dènà eléyìí yóò fẹ̀mí ara rẹ̀ gbé. Bẹ́ẹ̀ ló lu àwọn ọmọ ogun. Bẹ́ẹ̀ ni mo sọ.
ẹnikẹ́ni tó wá fẹ́ dènà ojú Olúwa fi lé ọ lọ́wọ́ yìí yóò lọ sí o bẹ́ẹ̀ ni àánú dájú fún ọ àánú dájú fún ọ àánú dájú fún ọ ìwọ́rọ̀ àánú gbà oore ọ̀fẹ́ pọ̀ fún ọ. Let the hand of the Lord be upon you. Let the favor of God come upon your life. Receive this blessing. It shall be permanent. So shall it be. In Jesus' name we pray. Can I hear that? Amen. Amen. Say that amen very louder. Amen. Say that amen very louder. Amen. Hallelujah. Praise the Lord. You know, I'm very sorry. I don't know whether it's, you know, that's why I say we can. Please get used to all the platform that we have. We have Showers of Blessing. We have Akoko Ayomi. And we have the phone line. In case the Facebook and YouTube is breaking up, I believe sometimes the Akoko Ayomi and the radio will still be good. So what is that? What is Showers of Blessing? Showers of Blessing is an app you can download on your phone. And you can listen to prayers. We are live. And the Akoko Ayomi app also is an app that you can download on your phone, just like normal app. And you can listen to 24 hours prayers. And when we are live, anytime we are live, and also I'm on, most of those don't know that if I'm live, I'm also live on Akoko Ayomi too. Anytime you see me on Facebook, like you see me like this, know that Akoko Ayomi also is on. The Showers of Blessing is on, except maybe there's a network issue. Hallelujah. And also if you're in America, you can use the phone line. You can call in direct and use the phone line. Sometimes when we have this, you know, interrupt, you know, like we have all these things going on, like this thing, you know. Now I can see now it's better. I think, yeah, but that time, you know, but I can see now it's okay. So you can get on the platform and listen to those things. You will not miss out in Jesus' name. And I know that the blessing of God shall be permanent in your life in Jesus' name. Just put in mind that we're going to have a man of God tomorrow in our midst. By 6 a.m. in the morning, our regular prayer. Please invite your friends and family to be here in the morning. And also for those that are trusting God for the fruit of the womb. Now, the Lord just told me today that I just have it, that I should have a prayer with you once in a month. Everyone that you are trusting God for the fruit of the womb. Praise the Lord. So, hallelujah. Everyone trusting God for the fruit of the womb. I will be praying with you once a month. And it's not going to be on Facebook. It's not going to be on YouTube. But it's going to be on Zoom. It's going to be on Zoom. I'll try to use Zoom so I can be able to, you know, be in the room with you on the webinar. Hallelujah. And also we'll pray. So every month, if you know anyone trusting God for the fruit of the womb, I just be hearing it. You know, once a month I will come and pray. And I to my do Bawoni, you don't compromise that. That's the word of God. You don't settle for it. So far you want to. Tó bá ti wù ọ́ bó fẹ́ bímọ láyé kò gbúdọ̀ ní ọ lára. Ìran gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀ láyé. Ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí Olúwa. Ò gbúdọ̀ sunkún. Ọmọ táwọn míì tó ń sọ dànù. How many the numbers of the abortion in America? Ìwọ wá ń sunkún. Àmì kan yọ falala. Wọ́n kan yọ bó ṣe wù wọ́n. Wọ́n dẹ̀ ń sunkún lórí ẹ̀. Ọlọ́run ní jẹ́ bàbá tiẹ̀. Ó gbúdọ̀ jìyà mọ́. Àwọn kan wọ́n ń yọ oyún sígbó. Tó ọ̀rùn lẹ́ẹ̀mejì. Ìwọ dẹ̀ ń sunkún and you are crying upon it. That thing will come to an end in Jesus' name. Abẹ́ ló nílẹ̀. Olúwa ló ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀. He owns the land.
You will not cry over to have a child in life anymore. Mo tún wá sọ tàṣẹtàṣẹ ẹnikẹ́ni tó wà lábẹ́ oore ọ̀fẹ́ ní àṣálẹ́ yìí, anyone under this prayer tonight, and you are believing God for the fruit of the womb, and you have been crying over it. Táwọn kan yọ sígbó, táwọn kan ń ṣe bó ṣe wù wọ́n, mi fẹ́, doctor ẹ yọ, tí wọ́n wá ń sunkún sí. Ní orúkọ Jésù, as from today, sunkún mọ́, amen. Say that amen very louder. Oore ọ̀fẹ́ tó fún àwọn yẹn, oore ọ̀fẹ́ tó fún wọn, tó dá wọn lóhùn, ṣe bí Ọlọ́run ni. Ó ní ẹni kárí ohunkóhun gbà, ní kò yẹ pé ọ̀run fi fún, ọ̀run tó fún ó tún jù dànù. Ìwọ wá ń wá kiri, ìwọ wá ń sunkún. Ní orúkọ Jésù, no more crying, no more crying. I decree by the mandate and by the authority of my Father, anyone tonight under the sound of my voice, ẹnikẹ́ni tó ń wá ọmọ, tó ní pé mò ń wá ọmọ láyé, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ẹ gbọ́ ohun tí mo sọ yìí o. Mílẹ̀ káàlì pẹ́ọ́rì ṣáìdà, ẹnikẹ́ni tó wà lábẹ́ àkóso àdúrà ní àṣálẹ́ yìí, tó ń gbàdúrà fún ọmọ, ó yá gba ọmọ yẹn, amen. Ṣàmúlá ní orúkọ Jésù. Mílẹ̀ káàlì pẹ́ọ́rì ṣáìdà, ilẹ̀ káàlì máa ń ká ṣàǹdọ̀ bẹ́ẹ̀ kàtà, bí wọ́n ṣáìdà káàlì ká pẹ́ọ́rì ṣàtàlíà. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, inú ẹ̀ kó gba ọmọ, amen. Wàá rí bí, amen. Inú rẹ kó gbé ọmọ yẹn, amen. Ọkọ rẹ kó gbàgbára, amen. Ara rẹ kó gbàgbára, amen. Receive power, amen. Receive power, amen. Mercy of God rest upon you. Ọmọ kó wọnú ilé ẹ lọ, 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 ọmọ kó wọnú ilé ẹ lọ. Mélòó ló fẹ́ kó wọlé sọ bẹ́ẹ̀? Mélòó fẹ́ kó wá? Má ṣeré o. How many you want? Bàbá mi lọ́pọ̀. How many ọmọ ló fẹ́? Sọ pé ọmọ báyìí ló ń fẹ́. Tó bá pé ọkùnrin sọ pé ọkùnrin ló ń fẹ́. Tó bá pé obìnrin sọ pé òun fẹ́. Tó bá pé twins sọ pé òun fẹ́ twins. Ọlọ́run mi o. Gbogbo tó sọ ìbò fẹ́ kó ṣe bẹ́ẹ̀. Bó ṣe wí gẹ́lẹ́ gbogbo ẹni tó ń wọ́ ọmọ ní àṣálẹ́ yìí. Ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ ní àṣálẹ́ yìí. Táyé bá ti kọ́ ọmọ pé òdìrí ọmọ bí. Torí pé ó bẹ́ aṣẹ̀dá, adẹ́dà, ìkàbákà sátà. Torí pé ó wá síwájú Olódùmarè. Ọmọ jẹ́ tiẹ̀ lónìí o, amen. Ṣàmì dáadáa o. Ọmọ jẹ́ tiẹ̀ lónìí o, amen. Ọmọ so mú ẹ lónìí o, amen. Mo ní ọmọ rìn kù ọ, amen. Kọ́lẹ̀ lónìí. Mo lè káwọ́rì pàwọ́rì ṣáìdà. Ọmọ wa bọ̀ ọ lónìí, you receive your own. O gba ọmọ lónìí, amen. O mẹ̀kálì pàwọ́rì ṣáìdà kàtàlíà. Mo sọ ti àṣẹ tàṣẹ ni, kò lè bọ́lẹ̀. Ní orúkọ Jésù. Mo ní ìwọ gba ọmọ yìí lónìí, amen. Mo ní o gba ọmọ lónìí, amen. Ọmọ yìí di mímọ̀ fàyè, amen. Orí òǹgbẹ́jọ́, amen. Mo ní orí òǹgbẹ́jọ́, amen. Mo ní orí òǹgbẹ́jọ́, amen. Ó di mímọ̀ fún ayé rẹ. Ọ̀rọ̀ yìí jáde wá bọ̀. Ọ̀rọ̀ yìí jáde wá bọ̀. Ọ̀rọ̀ yìí ó jáde wá bọ̀. Wà á lẹ́rìí. Gbogbo èèyàn tó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí, wọ́n á gbọ́ nípa ìyanu yìí, amen. Ẹni tó sọ pé ó tì ní Ọlọ́run yóò mú kúrò. Likabalika to beku shata yedaba. Biru saide katali kapori kataya. Melika biru sandele bokopera. Lite lipa rusete. Ọmọ yẹn wá bọ̀, amen. O sunkún lórí ọmọ mọ́, amen. O ké lórí ọmọ mọ́, amen. Ọmọ di púpọ̀ fún ọ, amen. Gbogbo ẹ̀ ń tẹ́ ti rí bí. Olúwa kó dá sí. Wọ́n ní sọnù. All those ones that you have a child in your life, the Lord will cover them. They are secure. They are protected. In the name of Jesus, so shall it be. In Jesus' name, we pray. Bọ́lú wa ti ń bẹ, bẹ́ẹ̀ mi ẹ ti wà. Ẹni tó ń wá ọmọ ní àṣálẹ́ yìí, ó ti rí ọmọ. Màá tún sọ lẹ́ẹ̀kan sí. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ẹ wà, ẹni tó ń wá ọmọ ní àṣálẹ́ yìí, ó gbà á. Bí Olúwa ti ń bẹ, èmi ò sọ nípa 2 years, mi sọ pé nínú ọdún ìgangan ni, nínú ọdún ìgangan ni wàá sì rí ìfarahàn rẹ̀. Nínú ọdún yìí ni ọdún ìgangan wàá sì rí ìfarahàn rẹ̀. Nínú ọdún ìgangan ni ó kóṣù márùn-ún kó tó parí. Nínú ọdún yìí bọ́lúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ sì ti wà, ọdún yìí ni kò ní kọjá ọdún yìí. Èmi tí mo sọ bẹ́ẹ̀ rí lórúkọ Olúwa.
ilẹ̀ káàlì power cider bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ afẹ́fẹ́ rẹ fẹ́ lù ọ́ wọ́n gan wàá mọ̀ lára mo yẹn ń sọ̀rọ̀ yẹn ai mọ̀káàlì power cider afẹ́fẹ́ rẹ fẹ́ lù ọ́ ọmọ wọlé tọ̀ wá mò ń bẹ́ nìkan wí o ọmọ yẹn ó wọlé tọ̀ wá orí gbà ọmọ wọlé tọ̀ wá orí gbà ọmọ wọlé tọ̀ wá orí bí ọmọ wọlé tọ̀ wá yóò ṣe rere bẹ́ẹ̀ kọ́lẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí bọ́lí bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín àmídà àmín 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 lórúkọ Jésù àdìgbẹ́ kò ẹni tó ń wọ́ ọmọ yẹn ẹni tó if you are believing God for the fruit of ẹni tẹ̀ ń wọ́ ọmọ gbogbo ẹni tẹ̀ ń wọ́ ọmọ ẹni tó àlọ́ showers of blessing ṣe wà mẹ́ ṣe showers of blessing ṣiṣẹ́ ẹsẹ àmì ẹsẹ pé yes that showers ẹni tẹ̀ ń wọ́ ọmọ yẹn those are trusting God for the fruit of the womb you are believing God for one that you are believing God I want you to make hallelujah 21 I want to shout 21 hallelujah shout 21 hallelujah mo ń bẹ́ẹ̀ ké ni o èmi ń bá wọ ké ni o hallelujah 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 ẹ kú oríire mo bá yín ké ni ẹ kú oríire o congratulations to those that are trusting God wọ́n tó ń wọ́ ọmọ yẹn o kú oríire orí rẹ̀ sọ̀rọ̀ lónìí orí rẹ̀ gbari lónìí á sì di mímọ̀ bẹ́ẹ̀ ni ó sì rí kò ní bàjẹ́ orí rẹ̀ sọ̀rọ̀ lónìí o orí rẹ̀ sọ̀rọ̀ lónìí o ọ̀run dẹ́ lóhùn ilẹ̀kùn rẹ̀ ṣí sílẹ̀ fún rere bẹ́ẹ̀ ni ó sì rí in Jesus name we pray amen hallelujah praise the Lord. So those on showers of blessing cannot hear me. Sorry. Okay. Hallelujah. So God bless you. Let us put in mind tomorrow morning by God's grace and tomorrow evening, 2 sections tomorrow. In the morning, I don't know whether it can be 3, midnight, let's see. Let's ask God. But I know tomorrow morning, the man of God is going to be in our midst tomorrow. And the Lord Jehovah God will do great things. Invite your friend and family, and the Lord will do great things in your life in Jesus' name. The grace of the Lord be with you. The mercy of God follow you. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 God bless you. Bye bye. See you tomorrow morning. God bless you. Bye bye. See you tomorrow morning. God bless you. Bye bye.